Aku dede akoko yi ni le loko ni bi tete lanfani lati wo mi leni oruko mi o yi pada emi na ni yeye osunbukola olomi tutu afefun dara arewa omi leni a ma soro nipa ise asela fun gbogbo ipin irawo omi se mo wo pe ati so saju pe ti eda ba nse ise to lodi si irawo e abi ti ko kin se ise asela fun rawo yen bi igba ti eda nse lasan ni o se pataki ki eda mo nipa ise asela irawo e ko ma ba sise fonise leni a ma venu ba ise asela fun gbogbo ipin irawo omi patapata irawo meta la ni labe omi ani irawo omi ti kin ro pieces ani agbara omi to nse cancer be la ni omi tutu to nse scorpio ise asela awon irawo yi akoko ise dokita oyinbo ti gbogbo wa mo si medical doctor won le sise dokita eniyan dudu ti gbogbo wa mo si bi babalawo iya osun alafa ise irawo won ni nonsin agbebi abi ase iwosan fun yan tori pe ada awon ise da irawo yi ki won ma toju eyan ki eyan ma gba iwosan lati ara won chemist boya nta ogun alaare ndodo wa anto ogun fun ise irawo mi ni yen sima na wa wa ko oju omi ajagun ogun oju omi ti gbogbo a mo si navy awon jagun jagun ori omi owo ki a fi oko oju omi ka ma fi ko nkan abi ka ma fi raja lo sibi kan ka ma importation of goods by sea ka ma ko oja lati ori omi ise irawo omi niyan ka ma ta beer mineral omi ise irawo omi niyan boya ati e wa ni owo ani agbara ada ile ise omi sile yala pure water ni tabi table water ise irawo omi niyan eja ni tita boya shiko room and tabi frozen foods seafoods awon ise irawo omi niyan ati gbogbo ohun ti o ba ti ni omi ninu tabi ti a fi omi se yala bi perfume makeup and makeup artist ise irawo omi ni hairdresser ise irawo omi ni bi ka ma ta oda abi ka ma se oda se mo po omi la fi se oda bi paint ka ma se oda abi ka ma ta oda ka ma se perfume abi ka ma ta perfume ka ma se ose gbogbo nkan to da shati le fi omi se o je irawo yi lowo pupo to je pe ti won ba se ayafi ti o ba depo ogun idile wa nbe ni won o ni lu aluyo nbe eleyi o se pataki fun wa lati mo boya andirun ni o an ba yan se run hairdresser asisobu hairdresser o ka se spa awon ise irawo mi niyan awon kan wonyi dara pupo fun onirawo mi lati mu ni ise sugbon lakotan awon irawo yi dara pupo won ni oju anu lopolopo oko won aya won ati omo won won o ki fe bi won ba yan sere rara won ma nfere bi won lopolopo eni ti irawo e to n ta nkan olomi to fi sile to lo n ta nkan nina se mo wi pe o di dandan ko ni idojuko lori aseyori e nbe tori pe o ti fi ohun to je tona e sile o ti se ti ona mi irawo yi je irawo to je wi pe olodumare kegun ti won ba tele ise irawo won won ma n tete rowo mu awon ti o ba n lo iseda yi ti won se awon ise won yi tan ba ni lo siwaju oro won ni owo aye ninu abi ko ma je ewo
nitori irawo ta nsoro nipa eyin o loju ise to le sise lara won won gbodo mo ewo won ni ewo abuda mo mi awon to nlo ti won je omo mi de po ninu irawo yi so o se pataki ki onirawo mi yala okunrin ni abobirin ni e o se pataki ko mo iru egbe to ni o se pataki ki o mo ibi to belong ko le mo bo se mama tu awon egbe nitori pe egbe a ma da won laamu tori adehun ti opolopo onirawo mi se laarin egbe o se pataki awon egbe won ma n duro ti won ma n fe ko mu ileri won se lori le alaye sugbon opolopo ninu won ni okin mo iru eyan to nje fun ara won nipa wu pe ton ba ti dele aye tara ti tu won won okin bikita lati mora won mo ro wa mo be wo olodumare aran yin lowo eyin onirawo mi e sora fun agidi agidi a ma ko ba yin inu bibu abiju a ma ko ba yin egbiyoju e ma gba moran lamoran lo olodumare aran wa lowo fun gbogbo eyin te n bere pe kini se asela fun onirawo mi mo ro ko mo ti da yin lohun bayi fun gbogbo eyin te ba wo mi ni gba akoko e ba mi follow page e share video mi olodumare a ba mi ran gbogbo owo to ba share video yi abi gbogbo owo to ba follow mi e wa ni gba hello